àtẹ̀yìn bàbá ọkọ àtìyàwó ẹ̀yin sísí ẹ̀yin bọ̀bọ̀ ẹ wá nǹkan fìdílé kájọ gbọ́rọ̀ tó lọ nínú ilé láàrin ìlú látẹnu lọ́dọ̀ tẹ́lọ̀ mr facecap àgbàṣà lárugẹ ọba Táíwò Ọlánrewájú ọmọ Jímọ̀ ká gbọ́rọ̀ tó ń lọ lágbègbè wa ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ ẹ jẹ́ ká jọ sọ fúnra wa ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. ọ̀rọ̀ tó ń lọ ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ ìtàn yìí bẹ̀rẹ̀ kí lóhun tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà ọ̀dọ́mọkùnrin tí à ń wo àwòrán rẹ̀ lẹ́yìn yìí akọrin ni nílùú Nàìjà olórin ni kódà ìlú òyìnbó yìí lọ bí sí British born lọmọdékùnrin yìí àmọ́ jẹ́ mọ̀ wípé onírúurú orin ní ń bẹ lágbàáyé lónìí onírúurú ọ̀nà làwọn ènìyàn ń gbà kọrin ọ̀dọ́mọkùnrin yìí olórin ni àmọ́ ẹ jẹ́ kúkú sọ wípé bígbà tí ó ń kọrin jẹ́ àpè ní bí ọ̀nà bàbá wa Fẹlá Aníkúlápó Kútì bíi orúfẹ́ ọ̀nà tóun fi ń gbà kọ orin tirẹ̀ nìyẹn àmọ́ o àwọn àṣà àwọn èdè ọ̀rọ̀ bó tilẹ̀ jẹ́ wípé àwọn àṣà yẹn le jù èmi gan pàápàá nígbà tí mò ń gbọ́ àwọn orin yìí èmi ń wò wípé àwọn àṣàyàn èdè ọ̀rọ̀ tí ń bẹ nínú orin ọ̀dọ́mọkùnrin yìí ó le jù fẹ́ mi àmọ́ lẹ́nu jẹ́ mẹ́ta yìí la gbọ́ pé wọ́n mú Naira Marley yìí nítorí pé ó kọ orin tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ yìí ó kọ orin ó ní ṣé mo jọ yahoo ni kábíyèsí lẹ́dùmarè yahoo nítòótọ́ gbogbo la mọ̀ wípé yahoo ò dáa àmọ́ èló ni àwọn ọmọ yahoo gan ń gbà ohun tó ń kọ mí lóminú rẹ̀ o yahoo ò dáa àrí ọlọ́pàá tí ń ṣe yahoo ò dáa àìmọye àwọn èèyàn ńláńláńlá náà nílùú Nàìjíríà tí wọ́n ń kó owó wọwọ́ sókè òkun ó dà gbogbo àwọn tí ń bẹ ní ètò ìjọba yìí gan ṣé tí wọn ò ju yahoo lọ àwọn yahoo oní báírò àwọn yahoo oní bírò ló pọ̀ ń bẹ́ẹ̀ ṣèbí ìlú Nàìjíríà náà ni ejò ti gbé owó lọ ṣé yóò ju yahoo lọ ẹ̀ ń sọ̀rọ̀ pé yahoo olórílẹ̀-èdè wa nílùú Nàìjíríà ṣáyìn ò mọ̀ wípé gbogbo àwọn tẹ kó mọ́ra yìí gan àwọn bàbá ìyá yahoo lẹ kó mọ́ra nílùú Nàìjíríà ààrẹ ní báyìí sòótọ́ ọ̀rọ̀ ó sì jẹ́ wípé àwọn tẹ bá rí ọmọ kéékèèké bọ́ bá nípọ́ jí kan ìkíní ìkejì mo ti rí ẹ̀yìn tó nípò lọ jí gàrí adájọ́ kan sì dájọ́ fún ẹ sì fi sínú ẹ̀wọ̀n ó jí gàrí ẹ sì fi sí inú ẹ̀wọ̀n ìkan nínú àwọn olóṣèlú Nàìjíríà pàápàá gbogbo mọ́tò kàbìtìkàbìtì gbogbo mọ́tò bọ̀gìnìbọ̀gìnì tó tún fi hàn lórí afẹ́fẹ́ ń kọ́ jọ̀wọ́ èló lówó oṣù rẹ̀ èló ṣebí níbi ọdún kan àbùsọ́dún méjì tó kọjá la rí níbi tí àwọn olórí ìlú gangan tẹ̀tí ń kó owó tẹ̀tí lọ ń sin owó ẹ̀ ń bẹ́rì owó ẹ̀ lọ máa kó owó pamọ́ sínú ìsà òkú mélòó la ti gbọ́ wípé wọ́n mú tó jù sí àtìmọ́lé tí Naira Marley lẹ́wọ̀ yìí sìn èmi ò tí ì rí evidence tó ká wọn lọ́wọ́ pé ó dá o nítòótọ́ o ọmọdékùnrin yìí o ó ṣe yahoo ẹni tó gbádà ẹni ó jáde ẹni tí ó lù ń jìbìtì dà ẹni kó jáde àmọ́ wọ́n ti tìyín gangan ẹ̀yin gangan ni bàbá ìyá yahoo
ẹ̀yin jọba gangan ni bàbá ìyálàyà yahoo nílùú nàìjíríà. kò síṣẹ́, ṣé ọ̀nà tó lọ sílé ìwé tó jáde yunifásitì tí ò ríṣẹ́, ẹ jọ̀wọ́ ìgbà wo lè ro bí òní kó so sí ọ̀dẹ ikùn orí fún ọmọ bẹ́ẹ̀. ẹ tí ẹ bìkítà nípa ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké. ojú òtí ẹ̀ tì yín o, ẹ wo àwọn EFCC lọ kó ìbọn bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ lọ mú àmúrọ̀bà nílé ẹjọ́, ẹ wo bulletproof, ẹ wo gbogbo rẹ̀ lórí ọmọdékùnrin kékeré ẹ̀yẹ kan ṣoṣo. ẹ dẹ̀ mú ẹnu ọ̀nà àwọn bàbá olè ìyá olè tí ń bẹ lu nàìjíríà. mélòó nú àwọn olórílẹ̀-èdè wa yìí, àwọn ìṣèjọba ìlú nàìjíríà yìí, mélòó nú wọn ní ń bẹ lẹ́wọ̀n lónìí? mélòó nú wọn ní ń bẹ lẹ́wọ̀n lónìí? ẹgbẹ́ o, èmi máa ń sọ ní gbogbo gbà wípé bí àlọ́ bá lọ àbọ̀ rẹ̀ ń bọ̀. kò sóhun tá a ṣe lónìí tó gbé, àṣepamọ́ ni, kò sáṣegbé láyé, àṣepamọ́ ló wà. ó ṣeé ṣe kí ìwọ gbọ̀ngàn má jẹ ìyà yìí o, àmọ́ òun àrọ́mọdọ́mọ tí ń bọ̀ lẹ́yìn tó o bá bí lè jẹ ìyà yìí, wọ́n lè jẹ ìyà yìí o. ẹ jẹ́ ká ṣe dáadáa. mo ti sọ ní lórí ètò wípé àìmọye bí olórí ìlú bíi méjì mẹ́ta kan ń bẹ nínú ìnira lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú nàìjíríà tó ti ṣe ìjọba rí, àmọ́ wọ́n ti ń jìyà láyé báyìí nítorí pé kì í ṣe ọ̀run nìkan lẹ́tí máa jìyà, a ó ti bẹ̀rẹ̀ ìyà jíjẹ yìí láti ayé lọ. ẹni kò ń ṣe fúrọ́ọ̀dù, ẹni ń ṣe fúrọ́ọ̀dù, ẹni ń ṣe fúrọ́ọ̀dù, ó ṣe àwọn iṣẹ́ òkùnkùn tí ọwọ́ rẹ̀ ò mọ́ sí. ẹ̀rí kan dà, ẹ̀rí kan ṣoṣo dà, nítorí pé ṣé ẹ ti rí, ẹ máa wò ó, mọ̀pọ̀ rèé o, ṣe rí mọ̀pọ̀ tó gbébọn dání pẹ̀lú àìmọye àwọn ẹlẹ́wọ̀n. kí ló dé? kí la gbé kílẹ̀ jù nílùú nàìjíríà náà? bó ṣe ń ròyìn nàìjíríà ń ta ò dá mọ́. ẹ jẹ́ àkókò bára wa sòótọ́ ọ̀rọ̀. bó ṣe ń ròyìn ìlú nàìjíríà ń ta kò dá mọ́. ẹ rójú olè ẹ ò mú, ẹ rójú olè ẹ ò mú. ṣé bàbá tí ẹ pọ̀ ń gangan ló lè, báwo ló fẹ́ bá ọmọ rẹ̀ wí pé má jalè mọ́? báwo ló ṣe fẹ́ bá ọmọ rẹ̀ wí? lónìí mò ń ka ìwé kan lórí text message mi, ẹnìkan send WhatsApp kan sí mi. nítòótọ́ mo kà á, mo rẹ́rìn-ín, ó panilẹ́rìn nítòótọ́, àmọ́ ìbàjẹ́ ńlá ni. kí lóhun tí wọ́n ṣe? wọ́n tẹ̀sí mi wípé bàbá kan ń bẹ, ọlọ́pàá ni nílùú nàìjíríà, ọlọ́pàá ni, àwàdà ni o, àmọ́ kì í ṣàwàdà. ọlọ́pàá ó bí ọmọ méjì, ọkùnrin làwọn méjì. wọ́n ní níjọ́ kan àwọn méjì wọ́n ṣe test ní school. nígbà tí wọ́n délé o, bàbá pe ìyá àgbà wípé jẹ́ kí n wo kí ló gbà. nígbà tí ó máa wo Facebook ọmọ, tó máa wo Facebook ọmọ, wọ́n ní ọmọ yìí gba 55/100. bàbá ọlọ́pàá yìí ó na ọmọ yìí dáadáa, ìyẹn ẹ̀gbọ́n. wọ́n ní nígbà tó máa wo títí àbúrò, àbúrò gba 14/100. àbẹ́ẹ̀rí, ó yẹ ìwé rẹ̀ wò, 14/100 ló gbà. ní kí ló ṣẹlẹ̀? bàbá yìí pa ìwé rẹ̀ dé, ó gbé fún ọmọ rẹ̀ padà, ó sì rìn lọ. ẹ̀gbọ́n yìí wá sọ fún àbúrò wípé èmi tí mo gba 55, bàbá nà mí, àmọ́ ìwọ olódò tó gba 14, bàbá dẹ̀ fi ọ́lẹ̀, bàbá lọ. ọmọ yìí sọ, ó fi èdè kan, àbúrò yìí sọ nǹkan kan. ó dà, ẹ jẹ́ káàjọ rẹ́rìn-ín, ẹbí mi lẹ́rìn lé, kí ni ohun tí àbúrò yìí sọ? ẹbí mi lẹ́rìn lé, kí ni ohun tí àbúrò sọ? àbúrò yẹn ó fọ èdè kan o, ẹbí mi lẹ́rìn, kí ni ohun tí àbúrò sọ? Bọ́láńlé Adéníkẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Sheriff Anifowose ní why EFCC no go carry Buhari son ẹ mà ṣe o EFCC ṣe ló mọ́mọ́ Buhari tó fi jẹ́ pé ẹni a lè mú òun là ń lẹ̀dí mọ́ òun là ń lẹ̀dí mọ́ Ọpẹ́yẹmí Ẹkúndayọ̀ Mustapha olórí Jimoh Bukola Lawrence ẹ ṣé mo dúpẹ́ o òjé gbádé ẹ̀ka àbọ̀ sórí ètò yìí o wọ́n kì í gbogbo ìgbà ta ẹ jẹ́ kí wọ́n ṣí òpó kalẹ̀ bá bá rẹ́nikẹ́ni tó bá fẹ́ pè mí wọlé 078-503-97511 nígbà ju ìpè bíi mẹ́ta mẹ́rin lọ nítorí pé ilẹ̀ ti ṣú 078-503-97511 ẹbí mi lérò kí ni àbúrò sọ Rasheed Adam Adeniyi ti ń bí mi lérò kí ni àbúrò yìí sọ kí ni àbúrò yìí sọ Sheriff ni why EFCC no go carry Buhari son wey buy bike of 50 million Jésù ni Ọlọ́run ọba níbo ló ti rí orú owó náà ṣé owó oṣù lòún gbà ni ṣe ti rí àmọ́ a ó rí òótọ́ ọ̀rọ̀ báyìí ńlẹ̀ irọ́ là ń pa fúnra wa ìjọba Nàìjíríà irọ́ là ń pa fúnra wa ẹbí mẹ́rẹ̀ o kí ni àbúrò yìí sọ mo fẹ́ ẹni méjì mẹ́ta ìtàn tí mo ra ń pa yìí ó fọ́nì gan tòótọ́ ó pani lẹ́rìn àmọ́ ó ń bani lórúkọ jẹ́ Adéọlá Ọmọ́wùmí Akínbọ̀dé náà ti ń bi mí lérè kí ni àbúrò sọ Fọlákẹ́mi Ṣakiratu ń bi mí lérè kí ni ohun tí àbúrò yìí sọ ó fọ́nì ẹ̀gbọ́n ni ohun tó mà sọ màrẹ́ àbúrò yìí ní ìdí tí bàbá mi ò ṣe nà mí tí ò ṣe nǹkan kan fún èmi ni pé mo fi 200 naira sí àárín ìwé mo fi 200 naira sáàárín ìwé ṣé o ti gbàgbé wípé ọlọ́pàá ni bàbá mi ni ṣé o ti gbàgbé pé ọlọ́pàá ni bàbá mi ìyẹn ni pé ìrandíran ọlọ́pàá ló ń gba bíráìbù wọ́n tún gba bíráìbù nínú ilé wọn nítòótọ́ ó pani lẹ́rìn àmọ́ ọ̀rọ̀ òótọ́ ńlá rèé 078-503-97511 bá a bá lẹ́nìkan abẹ́ni kejì tó fẹ́ pè nípa ọ̀rọ̀ Naira Marley yìí oṣù èmi lọ́wọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá ọmọ ẹ̀rọ Ọlámilékan really wà ní is this government really fighting against corruption? Hey. Lucky Temple ni what was his response? I just read it now. Ọmọtọ́lá Táíwò ní kí ni àbúrò sọ o. Ismail Abídèmí wọ́n ní ẹjọ́ ṣákí ni bàbá wọn ṣe fún àbúrò ẹ̀yìn ṣáàtì wípé kí ni àbúrò sọ. Ohun tó àbúrò sọ lẹ́ẹ̀kan sí ni wípé ó sọ wípé òun fi 200 naira sáàárín ìwé kọ́mẹ́dì ni o àmọ́ ó fi 200 naira sáàárín ìwé fún bàbá ìdí rẹ̀ tí bàbá ò ṣe lè ná bàbá ti gba bíráìbù nínú ilé rẹ̀ ṣé ẹ rí pé èyí tá à ń ṣe yìí náà a fi ń ba ọlọ́pàá yìí náà lórúkọ jẹ́ nítorí pé ìwà ọmọ ní mọ̀mọ́ ṣèkígbẹ́ ìwà ọmọ òun ní ń ọmọ ṣe òkígbẹ́ sára kò yẹ yín bí ẹ wo ọlọ́pàá ẹ wo ọmọ kékeré yìí ẹ wo òun làjọ ń wò yìí o ẹ wo ọmọ kékeré àwọn tó sì ń gbé owó gangan ẹ lọ mú wọn owó tàbùà ẹ lọ mú wọn ẹ mọ̀ wọ́n o. ọ̀rọ̀ tó lọ lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ tó lọ lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ tó lọ lágbègbè wọn Mr. Fesa bá mi sọ fún wọn èjì rẹ jẹ́ kán fi kọ́gbọ́n eléjì rẹ jẹ́ kán fi kọ́gbọ́n wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ó sọ yá alákìsà ó sọ wọ́n tó nígbàṣọ ìkọ́ni bábí èjì ló wọ lẹ́tọ̀ mi wá ẹ̀dùn jọ bí agbórí igi référéfé èjì rẹ̀ ó yá jáwọ́ sí London Taylor ẹ̀kọ́ rí gbọ́ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀
tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. tó o fẹ́ pè wọlé 078-503-97511. tó ẹnìkan bí mi léèrè wípé kí ni update nípa Naira Marley. ẹ ti rí ilé ẹjọ́ rèé wọ́n lọ kóòtù wọ́n tún sún ìgbẹ́jọ́ yìí náà sí iwájú wọ́n tún sún sí iwájú. ṣé orúfẹ́ èyí tá à ń sọ rẹ̀ ọmọlọ́mọ ẹ wò ó EFCC ni o ọlọ́pàá ni o ẹ ṣe gbé àmì ó yẹ kí àmì náà wà ń bẹ́ẹ̀ kákó mọ̀ wípé ó pé àmìdá a ti rí EFCC o a sì ti rí àwọn ẹlẹ́wọ̀n àbí ọya okùn àmì lórí ọmọ ìkéré ṣojú òkè ń tì wá ni ṣé ojú òkè ń tì wá nílùú Nàìjíríà a ò ní ìtìjú o a ò ní ìtìjú rárá. tó 078-503-97511 kí ni kó ṣẹlẹ̀ o ẹjọ́ yìí níbo lè rò pé ó yẹ kán fi ìdí ẹjọ́ yìí tì sí níbo ló yẹ kán dá ẹjọ́ yìí sí òun ni kò tí ì yé mi o níbo ni ó yẹ kán fi ìdí ẹjọ́ yìí tì sí kábíyèsí ọlọ́run ọba mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà ọlọ́run ọba nìkan ni ọba tó lè bá wa tú ìlú Nàìjíríà yìí ṣe ọlọ́run ọba nìkan òun ọba tó lè bá wa tú ìlú Nàìjíríà yìí ṣe o kí ọlọ́run bá jọ̀wọ́ ní abẹ́ ọlá rẹ̀ nínú àǹfààní oore rẹ̀ kó jọ̀wọ́ kó bá tú ìlú yìí ṣe nítorí pé ìrètí tèmi ìgbàgbọ́ tèmi ni pé Nàìjíríà ṣì máa da ní gbogbo ọ̀nà ìlú yẹn ṣì máa da o àmọ́ òun ẹ̀kọ́ ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n ní bí Nàìjíríà bá tiẹ̀ máa da gbogbo àwọn bàbá yìí ó yẹ kọ́kọ́ kásẹ̀ ńlẹ̀ náà ọmọ kékeré olórin ni tábà ní pé ẹ̀rí iṣẹ́ tó ń ṣe olórin ni àmọ́ ṣóun wá ló wá yẹ kẹ́ ẹ sọ wípé ẹ̀rí yín dà ẹ̀rí dà ṣe ẹ kábàámọ̀ lọ́wọ́ ni àbí lórí láptọ̀pù rẹ̀ tẹ̀ ti ń sọ àwọn kíláìntì àbí kílẹ̀ máa ń pè wọ́n tí ó ti gbá ẹni kan yọjú ẹni kí wọ́n yọjú eléyìí ò dá o ó kù díẹ̀ kí a tó ìjọba ìlú Nàìjíríà àìmọye àwọn tó ń kó business wá sínú Nàìjíríà ẹ̀ẹ̀mẹ́rin tẹ́ gbà lọ́wọ́ wọn ẹ̀ẹ̀mẹ́rin tẹ́ ń declare fún wa. mo tilẹ̀ gbọ́ lẹ́nu jẹ́ mẹ́ta yìí wọ́n ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí àwọn dádì wa kó wọlé ìjọ sí wọ́n ló léye tí dádì ń gbà lórí rẹ̀ ó ní èyí tó ń gbà lórí rẹ̀. àìmọye ohun tẹ́ ń ṣe ẹ̀yin ìjọba ìlú yẹn tilẹ̀ ronú ẹ jẹ́ ká ronú o gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ohùn mi kí lẹ rò pé ó yẹ kí wọ́n ṣe fún arákùnrin yìí àbí ṣé bí a ó ṣe máa wò náà rẹ ọ̀dọ́mọkùnrin ni o Naira Marley yìí ọmọ kékeré kí ló ṣe kí ló tó ṣe torí pé ó kọrin ṣé mo jọ yahoo ni tó Olúmídé Eke ni do you think EFCC will win? They are good in bragging but no evidence ṣe rí no evidence. wọ́n ní they are trying to prove to jẹ́ nkàtọ́ mi fi nkàtọ́ ń gbà kan but àmọ́ láti di ṣe social media ó ti ní irọ́ o mọ́ láti máa kàtọ́. They are trying to prove to government that they are working. That guy will win EFCC. EFCC is bulldog with no teeth. Bulldog with no teeth. Aderele Adebimpe, I dislike this country. God have mercy. Naija máa dà. Lágbára ọ̀rọ̀ bá mi ọba Láwùrábí bópẹ́ bóyá Nàìjíríà ṣì máa dà. Bọ́láńlé Adéníkẹ́ ni we need prayer. Bẹ́ẹ̀ni we need prayer. Tolúlọpẹ́ Ògúnnáìkè ni that is why Donald Trump called Nigeria a shit hole country. Ọlọ́run bá ṣàánú wa. Gbogbo orúkọ kó tó bá pè wá lájò agbọ́dọ̀ ọ̀run bá mi. Nàìjíríà ó ṣì máa dà. Tó ẹ wò ó Mọ̀ṣíkò ṣé lẹ́yìn pé ẹni Nàìjíríà irọ́ kò wọ́ọ̀sì àìmọye ìlú èmi tó wọ́ọ̀sì ju ìlú Nàìjíríà lọ tèmi kàn ní pé Nàìjíríà ìlú tó kún fún wàrà àti fún oyin ni afẹ́ akọ ìlú yẹn ó sì máa dá o àmọ́ gbogbo àwọn àṣebàjẹ́ ìlú yẹn ọ̀sọ́kọ̀ orúkọ Ọlọ́run bá bá wa palẹ̀ wọn mọ́ Nàìjíríà yìí o ó sì máa dá ni lágbọ́dọ̀ ọba mi ọba Aláwùrábí kí ni ẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọkùnrin Naira Marley yìí ìyá yóò gbọ́dọ̀ jẹ́gbẹ́ o
gbogbo ẹ̀yin abiyamọ ayé ẹ dìde o gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́ ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin yìí Naira Marley rèé Naira Marley rèé ẹni kan mú evidence yẹn jáde ohun tí bọ̀bọ̀ yìí ṣe evidence dà suspect lásán ni ẹ̀dẹ̀ ń kó ṣẹkẹṣẹkẹ sí lọ́wọ́ ẹ̀ ń kó má mú gàrí sí lẹ́sẹ̀ kí ló dé ìjọba Nàìjíríà kí ló dé o Skuri Ìjọ̀gbọ̀n ẹni I will never forgive Nigeria government for not paying my father's pension till he died. Ọlọ́run ọba mi o. Ohun tí arábìnrin àbárákùnrin ń sọ ni pé òun kò ní dáríjì ìjọba Nàìjíríà nítorí pé wọn ò fún bàbá òun ní ẹ̀lọ́ọ̀kọ̀lá wọn ò fún bàbá òun lówó pension rẹ̀ títí tó fi kú ẹ̀lọ́sà. Ẹ mà ká lẹ́sà ètò màríà bá mi. Lórí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn èmi máa ń dàgbé mi ní contrary opinion lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Yes sir. Ṣé rí image wa ti bàjẹ́ ẹ mọ̀ ẹ Nàìjíríà kọ́ lè ń gbé image wa ti bàjẹ́. Ó ti bàjẹ́. Ṣé rí Yorùbá bọ̀ wọ́n ní ìyẹn tó kàn wọ́n lò ló mọ̀. Ẹni kàn ló mọ̀. Bẹ́ẹ̀ ni dàgbà mi. Ṣé fẹ́ gbọ́ mo lọ sí ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn mo lọ sí Lloyds Bank kan ní ìlú London mo fẹ́ gba loan. Ìgbà tí mo débẹ̀ mo apply fún loan yẹn. Wọ́n approve rẹ̀ wọ́n bá bank manager wọ́n bá ní ọ̀gá ìgbẹ́ pé mo merit everything láti gba loan ní bank pé mi ò mọ nílùú náà fi kú mi. Oníṣẹ́ mo fẹ́ gbọ́ kinní kan pé in confidence ó ní kí n má coach fún anywhere and I will never coach the branch and I will never mention the name of the manager. Only you are from Nigeria. Only your brothers have caused damage to this bank. Only it can never be approved. Can never be approved. That is one instance. Bros, if Naira Marley is not innocent, he should go down. If he's not innocent, he should go down. The image of the country is at stake. It's not about. We should not give any unnecessary sympathy for criminal acts. Hey, but sir, where is the proof? Where is the proof? What has it done wrong, sir? Baba, ẹ máa gbọ́ mi ṣe rí ìlú tí ò bá ti sí òfin. Ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ò sí. Ní èdè baba lédè òyìnbó, wọ́n fi ní pé tourism. Tourism yẹn, pé kíkọ jẹ́ òótọ́, but you keep quiet, you don't say it. Gómìnà ló wẹ̀ ní state. Bẹ́ẹ̀ni. Kí gómìnà wa máa brag, irú gómìnà Ọ̀ṣun. Gbogbo èèyàn mọ̀ fún olówó ẹ̀jọ̀ Ọ̀ṣun state. Bẹ́ẹ̀ni. Kí gómìnà wa jáde báyìí máa sọ pé Ọ̀ọ̀ni abẹ́mi ló wà. Ẹ̀sọ́ tí wọ́n fi Ọ̀ọ̀ni abẹ́ gómìnà ló wà. By the establishment of the law. For kò pẹ̀lú gómìnà láti sọ pé Ọ̀ọ̀ni o wà lábẹ́ mi. Wà lábẹ́ mi. Nígbà tó ń pè ní tourism nìyẹn. Naira Marley ẹnu ẹ̀ olókùnbá. Ẹnu ẹ̀ jọ́jọ́jọ́jọ́. Ọkùnrin bàbá ẹnu ẹ̀ olójẹ́ kí ni olókùnbá. Ẹnu lísìn sí lyrics orin tó kọ yẹn. Ó ní kí ló ń jẹ́ pass ó lóun kẹ̀ mọ́ pass. Ẹnu tẹ bá gbọ́ lyrics yẹn. Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kò síyàn tó lè fọwọ́ kàn. Tó lè fọwọ́ kàn òun ẹnu lẹ́bọ́. Bàbá damages ti ṣẹlẹ̀ sí àwa most of the things àwa tá à ń pè é a lot of things ti ṣẹlẹ̀ ní àwùjọ ṣẹlẹ̀ sí lórúkọ wa pé we need to put end to it. Tí Naira Marley bá wà innocent I'm not in support for government to punish him unnecessarily. But if it's not innocent then it should be a scapegoat to the rest. Bàbá ṣe rí àwọn tó ń ṣiṣẹ́ 12 hours 8 hours wọ́n fowó ara wọn ṣiṣẹ́ tó mọ nǹkan tí mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni sir. Àwọn tó ń sọ pé lídà Nàìjíríà ló bà nǹkan jẹ́ bàbá ìbí máa lídà bà nǹkan jẹ́ lídà ò tún bà nǹkan jẹ́ o. Nílùú UK tí everything wà okay tí everything wà alright tí ẹ máa ṣiṣẹ́ tẹ̀ bàbá ọ̀fẹ́ lè ṣe ní náírà you will see some guys they be bragging that I will never work and I've never worked. Bẹ́ẹ̀ ni sir wọ́n náà ò ní ṣiṣẹ́ láyé. And this type of people are the ones that will go to Nigeria to build 3 houses 4 houses. Looking at those people that are working hard are slavery. Bẹ́ẹ̀ ni. So girls government need to do something. I know the politicians are stealing money but their own will come one day.
Their own will come one day. Come one day. So the guy, if he's innocent, God will save him. Amen. That is my position of trust. Thank you very much, sir. God bless you, sir. Inú mi dùn gan fún èyí tí ẹ dá sí ní alẹ́ yìí. Àìmọye tó wà nílùú òyìnbó yìí wọ́n fẹ́ ṣiṣẹ́. Wọ́n fẹ́ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni. But they want to steal money, they need big money, and they don't want to work. That is it, bro. They look at people that are working as fools. As fools. They are the ones that will go to club and pump champagne. You cannot even afford a bottle of champagne for a whole year. But they will go there to buy it now. They steal the money and they kill the Daddy, ọ̀rọ̀ champagne tẹ́sọ̀ yìí. Ṣé ń gbọ́ mi? Mo lọ sí Nàìjíríà níbi ọdún bíi méjì kan sẹ́yìn. Gbogbo àwọn ọ̀rẹ́ wa, èmi dé láti London, ọ̀rẹ́ wa kan dé láti America. Ok, bàtà ṣàgbé wa jáde. Èmi níwá o, ó yá ní bí ẹ pa lọ o, ẹ jẹ́ kí n lọ ṣe fàájì fún yín o. Gbogbo ọ̀rẹ́ mi ti Nàìjíríà, ó bá ń yín mú. Wọ́n ní òrí, àwọn ahun, àwọn Amẹ́ríkà ahun. Àwọn Amẹ́ríkà kọ̀ ní, ó yá ní club jàre. Daddy, bàbá yìí ra ó ra champagne kọ̀ọ̀kan 120,000 naira ẹyọ kọ̀ọ̀kan ó dẹ̀ ra mẹ́rin kí ló ń ṣe àwọn lọ́wọ́ ọdún yìí náà ni. Wọ́n dẹ̀ fojú máa wú ọ̀wọ́ tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì pé àwọn ni wá àbá ní kankan lọ́wọ́. Ó ti yé mi jàre. Can start from somewhere. The musicians, they are prophets. They should be singing what people will see them as a good example. What Simi did was very good, but people are crucifying him. Okay, everybody knows that Jesus came as a savior. But still, people criticize Jesus Christ when he was alive. Then they started worshiping him when he was dead. When he came, he said the truth. Truth is very, very bitter. Truth is bitter, yeah. And people are looking at other people, so they look at the life of other people. Hey, look at this guy, he just bought a Benz and I gave it to his wife. To look for way of buying Benz. People move from Yahoo to Yahoo Plus. From Yahoo to Yahoo Plus. Then they started taking the part. You will listen to people when I listen to people on TV, those people, they said, we caught one guy along Soso Road, we arrested his private part. I said, they now turn woman being to crop. Honestly. He said, we arrested his private part. I said, oh my God. They are now arresting woman part. No, that is the situation of things. Anybody that maybe that one of his family members involved in all those things, we never praise Naira Marley security calls. There's a lot of damages done to some families, and those families are boiling. They are boiling now. They will never support any Yahoo or any Yahoo Plus. But Daddy, in the issue of these police officers, sir, what do you think about police in Nigeria? Huh? Police. Police. Yeah. Nigeria, we don't have police. We don't have police. You know what I'm saying? Nigeria, there is a law. If I should advise the government, Yeah. I will make a law. The law is no police officer should go to bar with uniform. With uniform. No police officer should drink alcohol. If they see any police officer in bar, the police officer will be sacked immediately. In UK, you can't see any police in any pub to drink. It's never possible. No police in UK in uniform in the United Kingdom that will never smell alcohol from their mouth. Never. Some of them that drink, you don't see them when they drink. For Nigeria, you see police, they will be drinking. You even see it in their eyes. Some will shoot people unnecessarily. They mishandle the firearms. When they drink alcohol, they take drugs. They should make law that no police officer should go to be
Unless you want to go there to arrest somebody. To arrest someone. If any police officer caught drinking alcohol, to be sacked and prosecuted. Immediately. Instantly, Tierney. Exactly. And they should train them. It's not that I know somebody there want to go and join police. A policeman that cannot use computer. How do you want to track people? You are not intelligent. How do you want to track people? So there are a lot of things that they need to standardize Nigerian police force. And if they need to sack people and re-employ the people that they will train. All right. Thank you very much, sir. Thank you for joining us on this platform tonight. All right. Thank you, sir. God bless you, sir. Ire kankan, sir. So, Chef Man, Omo Alajani, tell them to stop chasing empty dog. Only those politicians are the best fraudsters. They are nothing. Hey, ọ̀tọ̀ bí ìsọkúsọ ni àwọn politician Nàìjíríà gangan pàápàá gan fúnra wọn náà tí wọn náà pọ̀. Naira Marley eléyìí ìjà tí ìka nǹkankan mọ́ lọ́wọ́ àmọ́ fún ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni wọ́n ní àìmọye àwọn ẹbí èmi gan pàápàá torí fẹ́ àwọn báyìí náà ti ń palẹ́kún wípé ká lọ gbọ́ àwo orin tó ṣe jáde ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kò sí ẹ̀dá kan láyé tó lè mú òun pé kò sí ẹ̀dá tó lè mú òun tó àmọ́ ohun tí mo kàn ń gbìyànjú àti sọ lórí ètò ni wípé ẹ̀rí dà fún àwọn ẹ̀sùn tí a fi kan ọmọdé yìí ẹ̀rí wo ibo lẹ̀rí náà wà Tolúlọpẹ́ Ògúnnáìkè ni this guy is talking kìíní irọ́ ẹ má bu ẹnikẹ́ni lórí ètò yìí o a ò fún ẹnikẹ́ni láǹfààní láti bu ẹnikẹ́ni Susanna James ni we need to pray for our country Nigeria bẹ́ẹ̀ni we just need to pray for that country lágbàdo ọ̀rọ̀ bá mi Nigeria ó sì máa dáa okay Fọláṣadé Fọlárin ẹ káàbọ̀ sí orí ètò yìí náà àmọ́ ìjọba ìlú Nàìjíríà àmọ́ pé ó ti bàjẹ́ ṣùgbọ́n lágbàdo ọ̀rọ̀ bá mi ọba ọlọ́jọ́ ìní á kú tú ìlú yẹn ṣe padà ohun tẹ́mi gbìyànjú àti sọ rèé gbogbo àwọn olórí wa gangan wọn kì í ṣe army rọba mọ́ o sójà rọba ló pọ̀ nù wọn tí wọn náà pọ̀ kò ń ṣe àwọn kékèké kan lákọ̀ọ́ máa lẹ̀dí mọ́ kiri níbo wá ni ẹjọ́ yìí ń lọ gangan ta ló lè bá mi fi ẹ̀mí darí níbo ni ẹjọ́ yìí ń lọ ìyà ò gbọ́dọ̀ jẹ́ ọmọkùnrin yìí báyìí ò gbọ́dọ̀ jẹ́ báyìí nítorí pé ó kọrin nítorí pé ó sọ̀rọ̀ Nigeria government needs rehabilitation yes òótọ́ ọ̀rọ̀ ni we need rehabilitation Táyọ̀ Ìṣọ̀lá ẹni ọlọ́run yẹn náà ní ká ké pé òun náà ni yóò dáríjì wá òun ni yóò bá wa tú ìlú wa ṣe nítorí kí ni ẹ̀ṣẹ̀ ti pọ̀jù nílùú Nàìjíríà ẹ̀ṣẹ̀ ti pọ̀jù ohun tó ti ẹ̀ ń kọ mí lóminú tí ọ̀dọ́mọkùnrin tó lọ jí oúnjẹ lásán tó jẹ adájọ́ kan lu Nàìjíríà ó dẹ̀ dájọ́ ẹ̀wọ̀n fún adájọ́ kan dẹ̀ dájọ́ ẹ̀wọ̀n fún ẹni náà kí ló dé ebi ń pààyàn Nàìjíríà ìyà ń jẹ àwọn èèyàn àwọn ìdílé kan wà àwọn ò lè jẹ ojú ẹ̀ méjì lọ péré lójúmọ́ àwọn míì kẹ̀ ẹ̀kan ni ìyà ń jẹ àwọn èèyàn Nàìjíríà ojú ń pọ̀ àwọn ènìyàn ara ń kan àwọn ènìyàn ara ń di àwọn ènìyàn àmọ́ ó ṣe wájú pé tí ẹnìkan bá jẹ́rìí tó bá sọ̀rọ̀ ẹnìyàn la máa dì mú kò yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo ìlú òkèèrè gbogbo ìlú èbó gbogbo wọn náà ti la orúfẹ́ ìṣòro táwọn náà là kọjá yẹn wọ́n ti là kọjá àmọ́ ńgbà tó yá ńkọ́ Ọlọ́run ó gbé wọn borí ìṣòro wọn Nàìjíríà sì máa dà lábọ́ Ọlọ́run bá mi ọba aláwọ̀ rabi any Nigerian people don't okay a ní pè kan hello kọ̀lá o. Hello ẹ kálẹ̀ o. ẹ máa kálẹ̀. Ẹ kú ètò. ètò rẹ ò yá mi ìyàwó ní tí Naira Marley kọ sí yìí o. Ṣé rí àwọn tó pera wọn ní EFCC Nàìjíríà in fact disgrace ni wọ́n. Because sometimes wọ́n máa ń wò pé iṣẹ́ àwọn pípọ̀ iṣẹ́ wọn lọ sí school ṣáàbò ni wọ́n pé. Òun ló ti máa ń jẹ́ pé tó bá lọ sí kó bó ṣe wà yẹn wọ́n kàn like ariwo just kọ́kọ́ máa pariwo for nothing. At the end of the case at the end of the case tó bá máa dé court wọn ò ní case kankan wọn ò ní evidence kan láti present.
they are very useless people. Ó lè rí pé ìgbà tá a bá ti ní gọ́ọ̀mẹ̀ntì ẹgbẹ́ orí ẹ̀gọ́ òpè tó ń gan lọ sí school. Ó president wa fún ẹ̀gọ́ onídìí kan arrest èèyàn tó ní result tó ń parọ́. Kí ni bàbá yìí ṣe ń sìn tó ó kọrin? Anybody can kọrin tó bá wù ú náà. Ó kọrin pé kóun fi wọ market ní kóun fi win heart èèyàn. So ìyẹn ò ní mímì pé because tó kọrin yẹn ó ṣe nǹkan tó kọ yẹn náà. Gbogbo wa dá mọ̀. But the only problem ta ní sìn ni pé ìjọba ta yìí is a stupid ìjọba. Kí ló dé ẹ má búyàn. Animal. Wọ́n ní anything, they don't have anything upstairs, only one ti dọ́ta. Because kí ọlọ́pàá tó lè arrest yàn. This is not the first time ṣe máa ní EFCC Nàìjíríà tí gbogbo ẹ̀ wá tó wá dojú níjọba wèrè tán kó kí àwọn kiri. PFC tó bá fẹ́ ìbùkún ọlọ́pàá tó bá fẹ́ arrest yàn, ó ní láti tender evidence. Because gbogbo ariwo tẹ̀ ń pa yín sí, you cannot take that one to court. Court believe in evidence. Madam, they are already in court, you know. Just wait and see. You say at the end of the day, kò sí nǹkan tó máa mú jáde ní court. Èyí náà ti lọ court. The Nigeria police no máa dárò nǹkan burúkú. Just because wọ́n fẹ́ máa pariwo pé wọ́n ń ṣiṣẹ́. Wọ́n fight corruption. Corruption inú wọn jẹ́ ní corruption kú sí. Wọ́n rí ẹni títí wọ́n tọrọ 20 naira by force. Àpò ọ̀tí múra wọn tán. Wọ́n wá ná mú ara àtàkùn. Ẹ bó ṣe gbé bullet proof. Àgbáyé mà. We need the deliverance gan ni. Ṣé bó Nàìjíríà ní the deliverance? EFCC wa gbogbo wọn ló ní the deliverance. Because mo rí pé gbogbo wọn kọ̀ wá educated illiterate ni wọ́n kọ̀ mí wọ́n ó sọ pé wọ́n go to school go to them. School of illiteracy. Ariwo kọ́ ni music kò dìgbà tó bá pariwo EFCC. Ṣé ní Amẹ́ríkà wọn ń mú olè ni? Ṣé ní UK wọn ń mú àwọn olè? Ṣé wọ́n pariwo bí wọ́n ṣe pariwo yìí? Tó bá ṣe ní tútì wọn gbogbo mídíà wọn gbé kíní àti gbé èdè àwọ̀kìn. And bó lè ṣe wà ojoojúmọ́ ló ń gba bribe àwọn fúnra wọn. Ẹ ṣe mo dúpẹ́ jàre ìyá mi Nàìjíríà ó sì máa da àmọ́ kí ni ìmọ̀ràn yín fáwọn ọlọ́pàá kí ni àmọ̀ràn tẹ́ ní fáwọn ọlọ́pàá mọ̀? Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọlọ́pàá tí mo ní fún wọn ni pé káwọn ọlọ́pàá kàn lọ jókòó lórí wọn. Then they should start looking at bẹ́ẹ̀ kọ́ máa wo àwọn crime movie kọ́ mọ̀ bó ṣe handle cases. Kì í ṣe bí wọ́n ṣe ń pariwo tọ́kọ̀ ṣe tán níròyìn bó ṣe wà ẹ̀wọ̀n ìmí ó ti mú gbóyò kò mọ̀ kọ̀ọ̀kan tó ń ṣe ìmí ti mú gbáńlá kò mọ̀ anything ìmí ti mú ṣẹ́pẹ̀ kò mọ̀ anything ájàkọ̀ gbéwé. So wọ́n ṣe wà yẹn jẹ́ there was a time tí mo ní case kan pẹ̀lú Rálàgbọ̀n. Ọ̀tọ̀ nìyàn tó wá give complain. Ìgbà tí ẹ̀ wá give complain wọ́n wá ní kókì wọ́n mú mi àdébẹ̀. Wọ́n tún bèèrè wọ́n ní kébi máa mú 100,000 wá. Wọ́n ní for what? For what? Wọ́n ní bóyá ń ṣe bí wọ́n ní èèyàn tó lè complain ní kẹgbẹ́ 100,000 rẹ̀ because èmi ò mọ̀ wá orí burúkú tó bá gbogbo yín pọ̀. Ìyá àwọn Nàìjíríà a ti máa ń gbọ̀n jù. Ọlọ́pàá amáyíwò àtìlẹ́yìn pé wọ́n tún worship as king God so wọ́n máa ń fi ọ̀bọ wọ́n fi ń lọ anybody. If you know your right kò sí nǹkan tí wọ́n lè ṣe náà. At the end of the day, I went there and I walked away. Mo jáde mi jẹ sọtẹ́ nkọ̀bọ̀. So àwọn ọlọ́pàá wa bá ṣe wà yẹn at the fact ó jọ pé wọ́n need the deliverance ọ̀rọ̀ wọn ti sún ó sún everybody. Wọ́n pààyàn bó ṣe wù wọ́n wọ́n ṣe anything bó ṣe wù wọ́n. So anyway àwọn tó bá lè máa ṣe sínétọ̀ ẹni ẹ̀ o ejò tó gbé owó jẹ wọn lọ arrest ẹ̀ olóńgbò ẹ̀ kú tó lé president kò ní àtọ̀rọ̀ fún wọn lọ arrest ẹ̀ àwọn onírànú. Ẹ ṣé mo dúpẹ́ ìyá mi God bless you ma ẹ ṣé o. Kọ́nà bá wọn Boko Haram kọ́nà máa bá wọn jà káàmù kó wọ́n ṣiṣẹ́. Okay ẹ ṣé ma thank you very much ma bye ma. Òun lẹ tún gbọ́ yìí àní àwọn ọlọ́pàá ìlú Nàìjíríà wọ́n ní láti ṣe àtúnṣe gidi gan àtúnṣe wọ́n láti bá àjọ gbogbo ọlọ́pàá ní ìlú Nàìjíríà lọ́hùn èmi mọ̀ pé lágbọ́ ọlọ́run bá mi ọba Láwùrábí ìlú Nàìjíríà yẹn ó sì máa dá tó lọ bá Ògúnláìké ní when they say snake swallow money how many people did they arrest from JAMB office? Ṣé gbọ́
wọ́n ní ènìyàn mélòó lẹ mú nígbà yẹn lọ́wọ́ àwùgbọ́n kankan tó ṣóbù lọ bí ọ̀yìn ní òkè ẹ̀ ń wà lọ́wọ́ ọ̀dà Ramsey Igweshiduwa Osayumo ẹ̀yin ní speak English ma Madam Ramsey, this is not English program, this is Yoruba program. Mommy, I've been saying this time with that number, we don't speak English on this show. This show is for Ọmọ Oòduà Yorùbá ló láṣà for we Yorubas. But fún ẹlòmíì náà tó bá gbọ́ díẹ̀díẹ̀ ní Yorùbá wa, you can join us, but this is Yoruba program, it's not English program. We don't speak English on this show. This is ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ni o. Hey, Rosemary náà ẹ ti dáwọ́ ní EFCC is only powerful to small boys. EFCC is only powerful to small boys. Kò wá yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àjọ EFCC. Chefman ọmọ alájà kí lè yíwé o ẹ̀yin ní you believe what the president say about the come of police when he said he is working because he has because he said he is working because he has lose he has lose weight èmi ò gbọ́ yẹn o tó Sherry Pretty ẹ̀yin ní nothing good ever comes out in that so-called country Nigeria. Something good is gonna come out very soon. Like Boloramba, Nigeria she máa dà. Either we like it or not. Ó ṣì máa dà. So, Rosemary Ramsey, not only my first time I am watching from US. Thank you very much for watching this program. This is Ọ̀rọ̀ tó ń lọ Extra. So sorry, madam, we only speak Yoruba on this platform, not English. I'm highly sorry to your long. Am I being Yoruba program? Ige Ọlákílẹ̀ sọ yìí, Ige ní can we just rent out the country for God's sake? Can rent in Nigeria? Ige, yóò dá o, Nigeria ṣì máa dá. Ẹ wo, ó ń dàbí àwàdà, ó ń dàbí ẹ̀rín, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rín rárá o. Inú Nàìjíríà ìròyìn tá ń gbọ́ yìí ó ń kan gbogbo wa ní òmìnú, ó ń kọ wá lómìnú o. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀dá tí ó wà lábẹ́ ohùn mi, ẹ jẹ́ ká kún fún àdúrà, ẹ jẹ́ ká fi ìlú Nàìjíríà sí inú àdúrà ní gbogbo ìgbà. Kò sóhunkóhun tí àdúrà tí kò lè ṣe, nítorí pé iye òwe Yorùbá kan ni wọ́n ní amúkù ẹrù ẹ̀ wà kí ló sọ, ó ní àòkè ló ń wo ẹ̀wò ìsàlẹ̀ ẹ̀wò ìsàlẹ̀, ìyẹn ni pé àti ìsàlẹ̀ náà ni ó ti wọ́ wá. Bí àwa táwa ńlẹ̀ náà bá ṣe ń ṣe dáadáa tá à ń túlù yẹn ṣe, bẹ́ẹ̀ náà ni yóò fi dé òkè náà. Tó lọ pé ní let's sell the country and share the money ló bá tán, ló bá finish. Ká ta Nàìjíríà, ká kú pín owó ẹ̀. Ọmọ ìlú wo làwọn máa jẹ́ o nígbà tá a bá gbé ìlú bàbá wa ta? Rárá o, ó kàn sí ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni, wọn ò ní sin mọ́ òkú ẹ̀. Lukman Lamidi ni my first time watching from Highland. Thank you very much for watching this program. This is Facecap Media Entertainment ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Tó Gold Johnson ẹ̀yin náà ní good evening everyone. Gbogbo àwọn là ń kí yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, kí ni ẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọdékùnrin yìí? Ṣé ó máa jù sẹ́wọ̀n ni àbí kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? EFCC. But nǹkan tó kàn ń kọ èmi lóminú rèé o. My concern is this: where is the proof? Ṣé ó gbé owó ni? Ṣé ó pànìyàn ni? Ṣé ó lòyàn ní jìbìtì ni? Ẹ̀rí ẹ jẹ́ ká rí ẹ̀rí yẹn. Bí n bá ti rí ẹ̀rí tó ẹni bá kẹ́ni tó bá ti dẹ́ṣẹ̀, wọ́n ní kó ṣe kí ni, kó jẹ ìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ni. Àmọ́ kò sẹ́rí kankan nípa ọ̀rọ̀ ọmọ arákùnrin yìí lẹ́yìn pé ó lanu, ó sọ ọ̀rọ̀. Ṣé àtún lè sọ òkodoro ọ̀rọ̀ fún ara wa mọ́ ni? Focus down ríṣẹ́ yìí ní
wọ́n ní where are we going in this country corruption everywhere ẹ má lo èdè yẹn mi ní kàtọ́ ó ti ṣe yín ẹ má bínú ẹ má jẹ́ ká máa lo àwọn èdè bẹ́ẹ̀ yẹn. Randy Odezo ẹ̀yin ni those people don't know what to do anymore. tẹ́ bá wo fídíò yìí sí ẹ rí Mopo pẹ̀lú ìbọn kí ló dé ẹ wọ ọdún rẹ̀ wò ohun tí mo ń sọ rèé o ẹ wọ ọdún rẹ̀ rò lórí òun nìkan ṣoṣo ẹ wọ ọlọ́pàá cameraman bò kí ló dé ṣé àwọn nílẹ̀ fẹ́ mú ni kí ló dé ẹ tún wọ ọlọ́pàá wa gan ó tún gbé kinní sórí pé ṣọ́fẹ́ yìí ń bọ̀ kí ló dé ẹ jẹ́ ká ronú o ìjọba ìlú Nàìjíríà ẹ ronú o tó èmi ń fi àkọ́kọ́ yìí ké sí àwọn olórí ìlú wa gangan ìlú Nàìjíríà ẹ bá wa wo ọ̀rọ̀ arákùnrin yìí ẹ bá wa wò ó tó bá jẹ́ pé tòótọ́ ló ṣẹ̀ tó ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ àmọ́ ẹ ṣe òfin tó tó Bíbélì sọ pé wádìí ohun gbogbo dájúdájú kó o sì di òkodoro mú ní inú rẹ̀ kò dì mú o tó Randy èyí náà ní those people don't know what to do anymore jàre Michael King ní surely he will be released amen he will be released yo tó Focus Richard kílẹ̀ tó sọ yìí náà àní ẹ má ṣe pé èyí tí ẹ̀kọ́ wí yẹn àrọ̀ mọ́ èpè ò dáa ẹ má jẹ́ kí a máa ṣe pé tó Ruth Adé ẹ̀yin ní olórí àlọ́ọ̀lọ́ ní gbogbo àwọn Nigeria government they should start from the top àwọn olè. Ṣé ẹ gbàgbé fídíò tí mo ṣe lóru mọ́júmọ́ àná àbẹ́ni èyí tá a sọ wípé tí arábìnrin èyí tí wọ́n jù lọ sílùú Nàìjíríà ìjọba ìlú Jámánì wọ́n ní wọ́n ń bínú wípé arábìnrin pa irọ́ mo sọ́nu fídíò yẹn wípé wọ́n ṣetán nítòótọ́ èmi kọ́ mo sọ àmọ́ arábìnrin tó ń bá wọn ṣiṣẹ́ ń bẹ̀ lẹ́ṣọ́rà ni ní ìlú Jámánì lọ́hùn-ún arábìnrin yìí sọ síta fúnra ẹ̀ wípé wọ́n ti ń gbèrò àti dìpọ́tù ènìyàn 500 ní ìlú Jámánì padà sí ìlú Nàìjíríà pàápàá jùlọ àwọn obìnrin àwọn abiyamọ àwọn obìnrin tó bímọ sọ́hún tó wà ní under asylum seeker lọ́hún pé wọ́n fẹ́ jù wọ́n padà sí ìlú Nàìjíríà agbé fídíò yìí jáde àwọn ènìyàn kan pariwo pé irọ́ kò lè rí bẹ́ẹ̀ kò lè ṣe gbá kò lè ṣàwo àmọ́ lẹ́ẹ̀ni iṣẹ́ tí lọ́wọ́ fídíò tó tún jáde wípé lónìí yìí wọ́n ti dìpọ́tù èèyàn 25 sí ìlú Nàìjíríà nítorí pé káàmpù ni àwọn arábí wà so wọ́n lọ sí káàmpù oríṣiríṣi kò ń ṣe ojú kan ṣo káàmpù yẹn kún ó wà káàkiri lórílẹ̀‐èdè Jámánì wọ́n ti lọ ń rédì kiri ẹ jẹ́ ká ṣọ́ ìwà wa nítòótọ́ Nàìjíríà ò da ṣé àwa táwanú rẹ̀ gan pàápàá ṣá àwa da ni àwa tá à sí ń lò táwa lájò a ti gbé gbogbo ìwà Nàìjíríà a ti tún gbé wá sí àjò ẹ má jẹ́ ká máa ba orúkọ Nàìjíríà jẹ́ lájò bó bá tiẹ̀ ti bàjẹ́ ńlé ẹjẹ́ àfi ewé mọ nínú ilé amẹ́yìn tá à ń gbé wá sájò yóò da kò da ẹ̀gbọ́n mi tó pè lẹ́ẹ̀kan àwọn lọ sí inú báǹkì àwọn fẹ́ lọ yá owó nínú báǹkì gbogbo báwọn ṣe ṣe ìwé yìí tó wọn fún àwọn olówó yìí àwọn wò wípé mo qualify náà láti gba owó yìí àmọ́ ìkànnù wọn nínú ilé owó yìí sọ pé gbọ́ ọmọlúwo ní ọ Nàìjíríà ìdí rèé tí a fi lè fún ọ lówó nítorí pé àwọn Nàìjíríà ẹgbẹ́ rẹ wọ́n ti bà gbogbo rẹ̀ jẹ́ àwọn Nàìjíríà ẹgbẹ́ rẹ ti dá báǹkì yìí wọ́n ti dá ń gbèsè ìdí rèé o tí ó fi jẹ́ wípé a lè fún ọ ní owó yìí abẹ́ẹ̀rí báyìí a ti gbé ìṣe ilé a ti gbé já sí ìta a ti gbé ìṣe ilé a ti gbé já sí ìta èyí tó wá ń dùn mí jù àìmọye ọ̀dọ́mọkùnrin alápámáṣiṣẹ́ tẹ̀ fẹ́ ṣiṣẹ́ ẹran tí o bá lọ abọ́ rẹ̀ ń bọ̀ o bá lọ abọ́ rẹ̀ ń bọ̀ Nàìjíríà ìlú tó dání Nàìjíríà ìlú tó ṣàn fún wàrà àti fún oyin ni ẹ má jẹ́ kí a pẹ̀lú ọ̀bọ̀nmájáwùrà ẹ má jẹ́ kí wọ́n rí wípé àwa gangan lọ́mọ àtòkùnbá ba ilé jẹ́ Nàìjíríà ṣì máa dáa tó àwọn òrìrì jù báyìí lọ lórí ètò yìí èmi ọmọ yìí rè Ọba Táíwò Ọ̀làríwájú ọmọ Jímọ̀ àwí kòkò lójú ọlọ́rọ̀ yìí rè ǹjẹ́ bí ọ̀rọ̀ bá gbọ́ kí ni kò ṣe
àní kó má ṣe ohunkóhun o kó ṣàkọ́bẹ̀ mi tún ibẹ̀ ṣe ni ẹ jọ̀wọ́ o ẹ bá mi kàn sí ìjọba Nàìjíríà o kí ló fẹ́ ṣe fún Naira Marley yìí o ọ̀dọ́mọkùnrin yìí o tó Evangelist henry ẹ̀yin ní we are in the era where thieves become chiefs where thieves become chiefs in Gbodorogun kingdom. Adeoye Robin ẹ̀yin ní who are they fighting? Àbí o who are they fighting o? Tó gbé bulletproof tó gbé protector àkílódé ìjọba Nàìjíríà ẹ wá nǹkan ṣe sí o. Ẹ jẹ́ kí n máa fẹ̀yìn ṣe lọ́jà rẹ̀ ẹ ó máa pàdé mi ní ọjọ́ Sunday. Ètò yìí máa ń wáyé ní gbogbo ọjọ́ Sunday ní dédé aago 8 àṣálẹ́ òun là ń pè ní ọ̀rọ̀ tó ń lọ ọ̀rọ̀ tó ń lọ yẹn ìjọ Sunday nìkan ni ní aago 8 ní àṣálẹ́ àmọ́ láàrin ọ̀sẹ̀ ní ìgbàkúgbà ọ̀rọ̀ tó ń lọ extra ó máa ń wáyé lórí Facecap Media Entertainment ẹ ṣáà ti bá mi láìkì péjì yẹn ẹ ó máa gbọ́ oríṣiríṣi tí à ń mú wá gbogbo ọ̀rọ̀ tó ń lọ ní àgbálá ayé orí ètò yìí ni ẹ ó ti máa gbọ́ kódà bó bá jẹ́ pé orí YouTube náà ni ẹ ṣáà ti bá mi subscribe sórí YouTube péjì mi YouTube Facecap Media Facecap Media ní orí YouTube tó ojú tẹ́ fi ń wò lójú yóò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ mi tí yóò ní di ẹ wo ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bá ti yín jẹ́ o ẹ ó máa rí bá ti ṣe ẹ ó máa rí ọ̀nà gbégbà ẹni títí ẹ ti bàjẹ́ ò ní kó bá yín ẹni tẹ́ máa bá rìn tó máa sọ yín di èrò ẹ̀wọ̀n ẹ ní bá rìn ẹni tẹ́ máa bá rìn tó máa kó bá yín kò ní kó ẹ ní tí ẹ ní mọ̀ láéláé lágbọ̀dọ̀ bàbá mi ọba aláwùrà bí o ire báyìí lójú owó rí o ire ní ojú gbé yóò máa rí o àkóbá wa ni ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni ní inú yìí o àkóbáṣẹ́ mo ló kéré àló tóbi kò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run bá mi ẹ ó máa lọre ẹ ó máa bọ̀re ire lójú owó rí ire lójú iná máa rí ire o ire kàǹkà ó dàbọ̀ ọ̀rọ̀ tó ń lọ lè tó. àgbàṣà lárugẹ ọba tẹ ò lárẹwájú ọmọ Jímọ̀ jẹ́ ká gbọ́rọ̀ tó lọ.